Ìyá àgbà, ṣé dáadáa ni? Ẹ kú àṣálẹ́ yìí. Dáadáa ni mo wà o, àmọ́ pé o ṣeun, a dúpẹ́ fọlọ́run. Ìyá àgbà, lóòótọ́ ẹ ti kọ́ mi ní ọ̀kan dé ẹ̀wá. Ìgbà wo lẹ tún kọ́ mi ní díẹ̀ sí ká tẹ̀síwájú? Lóòótọ́ ni òun. Bóyá kí n kúkú kọ́ ní àṣálẹ́ yìí. Já fìdílélẹ̀ ká bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa. Ẹ ṣeun ìyá àgbà. Óyá. Ìlànà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni Yorùbá máa ń lò fún òǹkà tó bá ti bẹ̀rẹ̀ látorí 11 dé 20, èyí tó tẹ̀lé 1 dé 10. Ìlànà méjì ni à ń pè ní ìṣirò àròpọ̀ àti ìṣirò àyọkúrò. Àròpọ̀ àti àyọkúrò. Ṣé fún 11 dé 20 nìkan ni àbí fún àwọn èyí tó tẹ̀lé lọ náà bẹ́ẹ̀? Láti 20 bọ́ sí àwọn òǹkà mìíràn ni a ó ti máa lo ìlànà ìṣirò àròpọ̀ àti ìṣirò àyọkúrò. Òǹkà tó bá ní í ṣe pẹ̀lú 11 dé 14 ni a máa ń lo ìṣirò àròpọ̀ fún, tí a sì máa ń lo ìṣirò àyọkúrò fún òǹkà tó bẹ̀rẹ̀ láti 15 tó fi dé 19. Ní ìtẹ̀síwájú, tá bá fẹ́ pé 11 jẹ́ 1 ó lé ní 10. Òun ló di 11 tàbí 11. 12 jẹ́ 2 lé ní 10. Ìyẹn fún wa ní 12 tàbí 12. 13 jẹ́ 3 lé ní 10 tó fún wa ní 13 tàbí 13. 14 jẹ́ 4 lé ní 10 tó fún wa ní 14 tàbí 14. Ìyá àgbà, lẹ́yìn 10 a ní 11, 12, 13, 14. Lẹ́yìn àwọn eléyìí, èwo ni ó wá tẹ̀lé? Lẹ́yìn 4 àkọ́kọ́ yìí, la ó wá bọ́ síbi ìlànà ìṣirò àyọkúrò. A ó sì lo ìṣirò àyọkúrò yìí látorí 15 dé 19. Èyí tí ó tẹ̀lé 14 ni 19. Ìyẹn ó fún wa ní 15 tàbí 15. Lẹ́yìn eléyìí la ó bọ́ sí 16 tí ó fún wa ní 16 tàbí 16. Lẹ́yìn náà ni a ó bọ́ sí 17. Ìyẹn ó fún wa ní 17 tàbí 17. Lẹ́yìn náà 18. Ìyẹn ó fún wa ní 18 tàbí 18. Àṣekágbá rẹ̀ wá jẹ́ 19 tí ó fún wa ní 19 tàbí 19. Lẹ́yìn náà la ó wá bọ́ sí 20. 15, 16, 17, 18, 19, 20. Ó káre àmọ̀ pé tí ìlànà méjèèjì yìí bá ti yéèyàn, yóò rọrùn láti máa ṣe ìṣirò àwọn òǹkà tó kù. Jẹ́ á kà á lápapọ̀ lẹ́ẹ̀kan sí. 11, 12, 13, 14,
márùndínlógún, mẹ́rìndínlógún, mẹ́tàdínlógún, méjìdínlógún, mọ́kàndínlógún, ogún. Mọ́kànlá, méjìlá, mẹ́tàlá, mẹ́rìnlá, márùndínlógún, mẹ́rìndínlógún, mẹ́tàdínlógún, méjìdínlógún, mọ́kàndínlógún, ogún. Ìyá àgbà, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Mo tún ti mọ èyí tí ó tẹ̀lé ọ̀kan dé ẹ̀wá. Ń lọ ṣàkàrà fáwọn ọ̀rẹ́ mi. Àmọ́ pé ṣàkàrà tí a jẹ kò burú. Níyì ni a ó fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ilé ò ní lé wa o, ọ̀nà ò sì ní nà wa o. Ó dàárọ̀. Ó dàárọ̀ ìyá àgbà.